Fáyẹ̀mí Kẹ́hìndé Olúwatóbi lọ́ba o. Àbákálíkẹ́ Adégbéra nílẹ̀ òdìdé pín lólogó ń jí. Ọmọ Kẹ́hìndé ò bá gbéra nílẹ̀ òdìdé òní ní sọjọ́bí rẹ̀ gangan. Ìdòwú Àǹjọ́lá Olúwa ló rán mi wá bí ó ní wá mọ̀ kí ọ lógúnlógún kí n wá mọ̀ kí ọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìdòwú ní òní ní sọjọ́bí rẹ̀ ó ní mọ̀ bọ̀ ní gbàǹgede kí n wá mọ̀ kí ọ. Ìdòwú ló ní ọmọ ìyá dùn ní ọmọ ìyá dùn ní o. Kíkú má pa kíkú má pọ̀ mọ́ ìyá mi ọmọ ìyá dùn ní. Kíkú má pa Alárìíkẹ́, kíkú má pa Àbákẹ́, kíkú má pọ̀ mọ́ ìyá mi ọmọ ìyá dùn ní. Àmọ̀kẹ́ mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ẹja alẹ́ o. Mo dé kùtùkùtù bí ẹja òwúrọ̀ ni. Mo dé pápá bí ẹja fòwúrọ̀ pọ́n ni. Ìdòwú ló ní mọ̀ bọ̀ ní gbàǹgede. Àǹjọ́lá Olúwa ló ní wá mọ̀ kẹ́gbọ̀n òun tí ń ṣọjọ́bí lónìí o. Ó ní báńkì Fáyẹ̀mí Kẹ́hìndé o. Ò bàbá ń k'Olúwatóbi lọ́ba Àbákálíkẹ́ tí ń ṣọjọ́bí lónìí. Ó ní pé bí ológun ẹ̀rọ. Ìdòwú ló ní pé bí ọlọ́gbọ́n Ìwọ̀fà. Ó ní pọmọ Kẹ́hìndé bí elégbèje àdáni. Ọmọ Kẹ́hìndé òkú ọdún o. Àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọdún dùnnú ọdún re ni. Kórìíjà ògbó bí olúgbógbó ti ń gbó o. Kórìíjà ògbó bí olúgbógbó ti rí gbó kó fọwọ́ pa ó kó fẹ́ igi ìjòbí. Ọmọ Kẹ́hìndé tí ń ṣọjọ́bí lónìí. Èjìrẹ́ òkè ara ìsòkùn ẹ̀dúnjọ́ bí agbórígi rétérété ni. Ọ̀kan ń bá bí èjì ló wọlé tọ̀ mí wá wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ń bá bí ń bayọ̀ ẹ̀dúnjọ́ bí ọ̀bọ ọmọ tí ń ṣeré orí igi. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́ṣẹ́ ó wọlé alákìsà kò lọ ó wọlé aláṣọ kò lọ ó wọlé ọlọ́lá kò lọ. Ilé oníkìsí àkìsà ló ti ń kí wọn. Ó wọlé alákìsà tán ó sọ wọ́n dò nígbà aṣọ ni. Ọ̀bọ ọmọ tí ń ṣeré orí igi àtètè jí onílẹ̀ gbalẹ̀. Ọmọ Kẹ́hìndé òkú ọdún o. Àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọdún dùnnú ọdún ire ni. Ìdòwú ló ní tó bá jówó lòun ní gbóhùn fọ́ lówó owó àtán bó sì jáṣọ ni aṣọ àdó ògbónílé ayé. Ó ní àmọ́ ìfẹ́ ìfọ̀kànbalẹ̀ ni mo fẹ́ fún Eléjìrẹ́ tí ń ṣẹ̀gbọ́n mi tí ń ṣọjọ́bí lónìí. Ọmọ ìyá mi ni ọmọ bàbá mi ni àbílẹ̀ mi ni. Èmi náà bí lọ́mọ Kẹ́hìndé tí ń ṣọjọ́bí lónìí. Ó ní ò bá báńkì lógúnlógún Àmọ̀kẹ́ ò bá báńkì lọ́gbọ̀nlọ́gbọ̀n torí òní ní ṣọjọ́bí ọmọ Fáyẹ̀mí. Àǹjọ́lá Olúwa ní kó gbó bí olúgbógbó ti ń gbó kó gbó bí olúgbógbó ti rí gbó kó fọwọ́ pa ó kó fẹ́ igi ìjòbí. Ó ní gúnugún ìkúléwé àkàlàmàgbò ìkúléwé òní kú ní rèwerèwe òní bọ́mọ aráyé fọwọ́ tí gbogbo ohun tó bá dáwọ́lé pátá ni yóò mọ̀ yọrí síre. Ọmọ Kẹ́hìndé òkú ọdún ó ti ṣọdún ọdún èyí tó hùn ni. Olúwatóbi lọ́ba mo ṣe tó mo fẹ́ mọ̀ relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìnísà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ Ọ̀ṣun. Ọ̀ṣun ló lo omi òye Ọ̀ṣun ló lo omi òhà. Ọmọ Kẹ́hìndé ọmọ Ìnísà oyè mọ́ ọjọ́ ọmọ Kógbì ọjọ́ nìyẹn o. Ìnísà oyè mọ́ ọjọ́ ọmọ Forújà ọmọ Arífásọlá náà ni mo ń ké sí ọmọ Àríta Zẹ́rẹ́ ọmọ Aróbàtálá balẹ̀ lọ́jà ọba Ìzẹ̀zùn bàlà rúkẹ́ ńbálà máa dèrè nílẹ̀ yín ńbálà máa dòǹtòpò ńbálà máa sì tẹ́rù kó pọ̀ ṣáájú. Ìnísà mo bí kódò mọ́gbẹ Ìnísà ń ṣe bí kódò mọ́gbẹ Ìkòrò ń ṣe bí kódò mọ́fà àti iṣẹ́ àti òǹtòpò lámúbọ̀bọ̀dọ̀ ọba àbódé ọjọ́ ọdún nílé àwọn bàbá tó bí i lọ́mọ ni. Rúkáyẹmí o ọmọ ẹlẹ́yẹlẹ́rẹ́ Ìzẹ̀zùn bàlà rúkẹ́. Ọmọ Kẹ́hìndé mọ gbórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Afẹ́wùrà Gbàjàgùndà sínú ọtí ní
káwọn la fi dálé Haúsá òbí ni wọ́n fi dáhùn Ìjẹ̀ṣà yánrin pẹ̀lú àkẹ́sọ̀ ẹ̀kọ́ bàǹbà lámúdánìṣà ọ̀jàre ọmọ ẹnu mú ó jabẹ lọ ní kékeré ní níṣà kìíní ṣe àgbà ìníṣà ń kà ó àwọn ló mọ̀ràn ní nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ènìyàn onígbé níṣà kó mọ̀ lè gbódẹnu nílé bàbá tó bí ọlọ́mọ ọgbọ́n níbẹ̀ lódò òkun bàbá ẹ̀yìn ìníṣà òòyè ìníṣà akógbì ọ̀rajọ́ nìyí ìníṣà ọmọ Arífáṣọlá náà ni mo ń ké sí àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnnú ọdún rẹ ni Ìdòwú Àńjọlá Olúwa lónìí mọ̀ kí ọ lógúnlógún ó ní Àmọ̀kẹ́ bá ń kẹ́gbọ́n mi ní mẹ́jọ máa ń kí ní mẹ́sàn òbá bá ń kí ní mẹ́wàá ẹ̀gbọ́n mi ní ìfẹ́ mi ní ìdùnnú ayé mi ni mo rẹ́ni kejì mi ní kórí jẹ́ òpẹ́ àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnnú ọdún re kórí wájú ògbó bí olúgbógbó ti ń gbó kórí jẹ́ ògbó bí olúgbógbó tìrìgbò kó fọ́ pa kó fèrègì ìjòbì àṣeyíṣà mọ́dún lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba tó dá ọ wálé ayé. Happy birthday to you.